Olúwa máa fi mí. Mo gba Ọlọ́run gbọ́ pé orin yìí máa wúlò fún abiyamọ kan. I believe God that this song will be useful for parents here. Ohun tó ṣẹlẹ̀ sí ẹnìkan ni. It happened to someone. Ẹ̀mí máa lóní kí n sọ dorin. And Holy Spirit told me to change it to a song. Ẹni tó ṣẹlẹ̀ sí yẹn. The person that it happened to Kì í ṣe ẹni tó jìnnà púpọ̀. is not a faraway somebody. A kàn yí orúkọ padà. We just change names Káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́. so that people could learn Mo from it. gbàdúrà. And I pray. Ayé kò ní fi ìgbésí ayé wa kẹ́kọ̀ọ́ búburú. Amen. Olúwa máa fi mí sílẹ̀ fara. Olúwa máa fi mí sílẹ̀ fara yẹmu. Olúwa máa fi mí sílẹ̀ fara yẹmu. Bàbá mi máa fi mí sílẹ̀ fọ́mọ. Ẹ sọ̀rọ̀ dáadáa. Olúwa máa fi mí sílẹ̀ fara yẹmu. Tẹ́tí wá. Ayé burú o, wọ́n máa ní ká wọ́n dájú gan. Inú ẹ̀ dájì, má jẹ́ ń jìn sínú ọ̀fìn. Mi ò mẹ́ni tó ń ṣọ́ mi o, má jẹ́ ń kó sí wọn lọ́wọ́. Olúwa máa fi mí sílẹ̀ fara yẹmu. Bàbá mi máa fi mí sílẹ̀ fọ́mọ ara ẹ sọ̀rọ̀ dáadáa. Olúwa máa fi mí sílẹ̀ fara yẹmu. Èrèkèrindò ayé ni mò ń rìn káàkiri. Mo pàdé ọmọkùnrin kan tó rẹwà púpọ̀ ó lọ́pọlọ. Adé lórúkọ ẹ̀, ọmọkùnrin ọ̀hún ṣènìyàn. Tó bá rí ẹ lókèlókè ìdọ̀bálẹ̀ ni. Kì í dánibú ni, bẹ́ẹ̀ ni kò dẹ̀ ń gbéraga. Bó ti wá níwà tó ní lọ́lọ́run tó ògùn ìmọ̀ fún. Adé láàrin ọ̀tá ló wà yìí o. Adé Inú níbí ni kò kàn ti wá o. Olúwa máa fi mí sílẹ̀ abiyamọ báwọn sókè sọ̀rọ̀. Olúwa máa fi mí sílẹ̀ fara yẹmu. Wọ́n ti gbọ́. Adé ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ẹ̀. Bàbá Adé olówó, ìyá ẹ̀ ń tiraka ní. Nínú òfin, nínú ọ̀la, Adé jáde. Ó kàwé, ó gboyè. Ẹ wá wo Adé lọ́jọ́ ẹ̀yẹ ìkàwé gboyè. Ó bọ́ sínú suit níwájú àwọn aláṣẹ. Àwọn olókìkí láyé gbogbo wọn ló péjọ. Gómìnà ń bẹ níbẹ̀, commissioners kò níye. Bàbá jẹ́ kí n ro òdúrà yìí lọ́jọ́ ẹ̀yẹ mi. Adé Láàrin ọ̀tá ló wà yìí o. Adé Inú níbí ni kò kàn ti wá. Olúwa máa fi mí sílẹ̀. Bàbá pariwo. Olúwa máa fi mí sílẹ̀ fara yẹmu. Tó ṣe dáadáa jù nínú iṣẹ́ méje tí wọ́n ń ṣe ìyẹn ní àpapọ̀. Wọ́n porúkọ kíní o tí Adé máa ní. Adé jáde bẹ́ẹ̀ ni àtẹ́wọ́ ń ró. Gómìnà ló bá a lọ́wọ́ tó dé pẹ̀lú fún. Wọ́n tún porúkọ kejì Tádé náà mà tún ní. Ẹ̀bùn ìkẹta dé ìkẹfà Adé ló jẹ́. Bẹ́ẹ̀ látẹ́wọ́ wá ń ró kálukú wá ń dárò láti rí. Bàbá Adé ń bẹ níjòkó nínú agbádá ńlá. Ìyá Adé pẹ̀lú gẹ́gẹ́lì wọ́n rẹ́rìn-ín músẹ́ o. Ìdùnnú wá ṣubú láyọ̀ fún ìdílé Adé pátá. Adé láàrin ọ̀tá ló wà yìí o. Adé Inú níbí ni kò
tiwa. Olúwa máa fi mi sílẹ̀ ọmọ aráyé mú. Olúwa máa fi mi sílẹ̀ fáráyé mú. Ìyàlẹ́nu ńlá ni nígbà tó pe ẹkùn keje nọ́mbà 7 wọ́n tún borúkọ adé. Ariwo ńlá sọ, ariwo dàpọ̀ mọ́ àtẹ́wọ́. Kálukú wọn ń pariwo bàbá Tèmi náà lólú ọmọ, ọmọ sáà ni èyí láàrin ẹgbẹgbẹ̀rún ọmọ. gómìnà wa sọ ó ní ògbó ìpínlẹ̀ yìí ní ní Kwara ó déwájú gómìnà bá a lọ́wọ́ tán ǹjẹ́ tó pé ẹ̀bùn fún kíní kan ṣẹlẹ̀ tó lágbára adédéwájú gómìnà bá a lọ́wọ́ tán kó pé ẹ̀bùn fún kíní kan ṣẹlẹ̀ tó lágbára adéwojú gómìnà ó kọ́kọ́ fẹ̀yìn sí ayọ̀ ńlá la fi pè ká tó wí ká tó fọ̀ adé ti bọ́ ṣòkòtò ó faṣọ ya adé Láàrin ọ̀tá ló wà yìí o. adé Inú níbí ni kọ̀ọ̀kan ti wá. Olúwa máa fi mi sílẹ̀ fọmọ aráyé mú Olúwa máa fi mi sílẹ̀ fáráyé mú. tẹ́tí bọ̀ eré ni àwàdà ni adé mà dá síwìn wọ́n gbé dìgbàdìgbà ara mi ó dìlù ìwó pẹ̀lú omijé lójú ní gómìnà pẹ̀lú fi sọ̀rọ̀ ó ní ohunkóhun tí wọ́n bá máa lò láti tọ́jú adé ó ní kí wọ́n yọjú sóhun adé lò dídí oṣù mẹ́ta nílùú ìwó gómìnà òye náwó bẹ́ẹ̀ ara ò yá o kàkà kéwì àpẹ́ndẹ̀ ṣe ló tún lè gbogbo sí lẹ́yìn èyí wọ́n tún gbádé lọ sílùú Èjìgbò ìjọ aláṣọ funfun kan ni wọ́n tún gbé lọ ó tún lóṣù méjì níbẹ̀ bákan náà tún ni lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n wá gbádé lọ sórí òkè kan orí òkè ọwọ́ Olúwa nílùú Ìjẹ̀bú bó ti débẹ̀ wọ́n sọ fún màmá pé màmá ẹ sáré lọ mà kí ẹ lọ ra okùn irin tí ayé ń pè ní chain ìgbà tó mú dé Wọ́n níbo ni ká bá yín sọmọ. wọ́n sọ adé mọ́lẹ̀ bí ẹran sídìí ọ̀pẹ kan ṣàdédé lójijì adé bá dìde dúró bẹ́ẹ̀ látọ̀sùn karùn-ún adé ò lanu ẹ̀ sọ̀rọ̀ kò dẹ̀ dìde dúró wọ́n ti ẹ̀rù pàrà ti fẹ́ yá ni ó dìde dúró ó wojú màmá ẹ̀ ó ní màmá mi Àbẹ̀ní Òkè ó ti ráì fún mi pé kí n lè kàwé láyé lọ́jọ́ jíjẹ lọ́jọ́ orí jẹ ló pọ̀ jù màmá ó ti ráì gan o ṣùgbọ́n nígbà tó ń tọ́ mi ó ṣe àṣìṣe kan màmá ìgbà tó ń tọ́ mi nílé ìwé ó ṣe àṣìṣe kan àṣìṣe ọjọ́ sí ló gbé wa débi dáadé nígbà tó ń tọ́ mi màmí ó ṣàṣìṣe kan ó ní owó ilé ló ń wá owó ìwé ló ń wá owó ilé ìwé ló ń wá tí òun lo kó bírí sọ pé ojí mi ó ṣe wá ṣèrántí pé kó máa gbàdúrà fún mi èyí tó ń gbà nísinsìnyí ó ti bọ́ sórí aṣọ ò lè bọ́mọ yẹn mọ́ ìyẹn ti rìn òwò ta ó ṣe wá ṣèrántí pé kó máa gbàdúrà fún mi ó ní màmá mi bẹ́ẹ̀ ó dẹ mọ́ ní àárín ẹ̀kú ló bí mi sí ọ̀tá ń bẹ nílé ọ̀tá wà lóde ó ṣe wá ṣèrántí pé kó máa gbàdúrà fún mi ó ní bó ti wí bẹ́ẹ̀ tán lórí lulẹ̀ ló bá kú o adé Láàrin ọ̀tá ló wà yìí o.
ti bí ọmọ mọ́ mi. Orí mi má gbà kí ọ̀tá rí mi níhò. Àwọn tó máa ń fọmọ ẹni láàrẹ o, wọ́n tó pa. Má gbà kí wọ́n báyé mi jẹ́ o, Ọlọ́run jọ̀ọ́. Olúwa má fi mi sílẹ̀ fáráyé mọ́. Olúwa má fi mi sílẹ̀ fáráyé mọ́. Olúwa má fi mi sílẹ̀ fáráyé mọ́. Ẹ jẹ́ gbogbo èèyàn dìde dúró ẹ sọ pé.